Jẹ́ obìnrin ti jẹ́ Ọọ̀ni Ilé-Ifẹ rí, obìnrin Ọọ̀ni Ilé-Ifẹ. Láì ṣàdélé àbólórí. Bóyá ó rí bẹ́ẹ̀, bí ó rí bẹ́ẹ̀, ẹ mọ̀ bá mi bọ̀, ẹ tẹ̀lé mi bẹ́ẹ̀ bá tí ì tẹ̀lé mi. Tá a bá sọ̀rọ̀ nípa ọba pàtàkì ńlẹ̀ Yorùbá, Ọọ̀ni Ilé-Ifẹ, ó jẹ́ ọ̀kan nínú wọn. Kì í ṣọba tá a lè fọwọ́ rọ́ sẹ́gbẹ̀ẹ́. Kábíyèsí, mo kórí adé o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́ṣin ọba ó jẹ kó pẹ́. Ṣóbìnrin ti wá jẹ Ọọ̀ni Ilé-Ifẹ rí? Bẹ́ẹ̀ ni, akíkanjú obìnrin kan, ó ti jẹ Ọọ̀ni ti Ilé-Ifẹ rí. Orúkọ rẹ̀ sì ni Ọọ̀ni Lúwo Gbàgida. Àrọ́mọdọ́mọ Ọ̀sásá lágbolé Owódé ní Òkèrèwé ní Ilé-Ifẹ ni. Ìtàn fi yé wa wípé Ọọ̀ni yìí ó ní ọkọ kan, ó sì bí ọmọ kan tí orúkọ rẹ̀ jẹ́ Adékọ́lá Fẹ̀lú, tí ìtàn sọ fún wa wípé ó lọ fẹ́ ìlú Ìwòdó. Ọọ̀ni yìí ni ìtàn sọ fún wa wípé wọ́n jẹ́ Ọọ̀ni kọkànlélógún nínú àwọn Ọọ̀ni tó ti jẹ ní Ilé-Ifẹ. Obìnrin ni wọ́n lóòótọ́, àmọ́ obìnrin bí ọkùnrin ni. Akíkanjú, ọlọ́gbọ́n, àfínjú, wọ́n sì rẹwà. Kò sẹ́ni tí ó rí Ọọ̀ni yìí tí ò ní tuntun wò, gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ fún wa wípé Elédùmarè fi ẹwà jíǹkì wọn. Wọ́n ní àfínjú, wọn èé fẹ́ rìn níbi tí ìdọ̀tí wà. Èyí ló wá bí ohun tí wọ́n ń ṣe nígbà ìṣàkóso wọn wípé gbogbo aráàlú gbọdọ̀ rí wípé ìlú wà ní ìmọ́tótó, kò sáyè ìmẹ́lẹ́ ọ̀lẹ fẹ́nikẹ́ni. Ẹni tí ó bá wá ṣẹ̀sọ́ba tàbí ó ń ṣe ìmẹ́lẹ́ tí wọ́n bá mú, wọ́n ní ó lọ mú amọ̀ kó le. Bó bá ti wá le tán, wọ́n ní ó máa fi ọwọ́ fọ́. Tó bá ti wá di àpáàdì, wọ́n ní ó máa mú kó máa fi tún ilẹ̀ ṣe, kó máa fi dára oríṣiríṣi sí ilẹ̀. Àwọn àpáàdì yìí ni wọ́n ń pè ní àpáàdì Lúwo. Ó sì wà ní Ilé-Ifẹ di òní olónìí. Nítorí bí ọba yìí bá fẹ́ rìn, kì í fẹ́ kí ẹrẹ̀ ó ṣe sóhun lẹ́sẹ̀ tàbí aṣọ òun nígbà òjò. Ìṣàkóso ọba yìí ó mú àyípadà ńlá dé bá Ilé-Ifẹ. Ọ̀làjú ni. Àwọn iṣẹ́ ribiribi ni Ọọ̀ni Lúwo Gbàgida ló gbéṣe ní Ilé-Ifẹ. Àmọ́ ìtàn kan sọ fún wa wípé Ọọ̀ni yìí burú, kò ṣeé kò ṣeé bá sọ̀rọ̀ pé báyìí ni ó ṣe, mọ́ ṣe báyìí. Àwọn èèyàn wá ní òun ló mú àwọn àgbààgbà Ilé-Ifẹ kí wọ́n sọ wípé obìnrin ò ní jẹ Ọọ̀ni ní Ilé-Ifẹ mọ́, àmọ́ bóyá rọ́ ni, bóòtọ́ ni. Àmọ́ láti ìgbà tí Ọọ̀ni Lúwo Gbàgida tí wọ́n ti kúrò lórí àpèrè bàbá wọn, kò tíì sí obìnrin míì ní Ilé-Ifẹ tó jẹ ọba. Nígbà tí wọ́n jẹ ọba ní Ilé-Ifẹ, àwọn obìnrin bẹ̀rẹ̀ sí ní ríra wọn wípé àwa náà a mọ̀ lè darí, a mọ̀ lè ṣe gbà, a mọ̀ lè ṣe bẹ́bẹ̀. Ìṣàkóso wọn, wọ́n gbé òfin tuntun dé wípé àparò kan kò ga jù kan lọ. Bá a ṣe bẹ̀rù, òun làbọ̀ mọ̀. Ọ̀làjú, àwọn nǹkan mèremère ni obìnrin akíkanjú yìí ló gbé ṣe ní Ilé-Ifẹ. Gbogbo ipa pàtàkì, ipa tí wọ́n kó ní Ilé-Ifẹ kò lè parun títí láéláé. Kò sí bá a ṣe wá dárúkọ àwọn akọni nílẹ̀ Yorùbá tá à ní dárúkọ Ọọ̀ni Lúwo Gbàgida. Àwọn ọlọ́jà ká mọ̀ wípé dídarí ìlú tàbí ṣíṣàkóso kò ní ṣe pẹ̀lú bóyá èèyàn jẹ́ ọkùnrin tàbí ó jẹ́ obìnrin, bí kò ṣe ọgbọ́n ìmọ̀ òye tí èèyàn ó fi darí ìlú bó bá ti ní làbùṣe bábùṣe. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ rí nípa Ọọ̀ni Lúwo Gbàgida, Ọọ̀ni obìnrin tó jẹ ní Ilé-Ifẹ? Àbí ẹ ṣẹ̀ ń gbọ́ nígbà àkọ́kọ́? Ẹ kọ ìròyìn sí abala àríwísí ní comment kí ẹ jẹ́ àjọyìn gbogbo akọni obìnrin pátá nílẹ̀ Yorùbá wa. Àmọ̀kẹ́ ọmọ bàbá àbílí Onílù ni èmi ń jẹ́. Wọ́n mọ̀ rí yín bó bá dìgbà míì. Ire o, ire ni tiwa.